ni oruko Jumafa Global Award. We are glad. You know what? Lati Fuyini Ebonyi Eyupe Eje awon ti won gbe awon orifunwo awon jade tesi se tabutabu iyaya mefa wakati wakati le lo gege bi ojo e o de ma ga si e ku rire o ati pe lomo yin o ile se yin o fun lo fun awo de wa ni o ma ma lo so ke e ga ni ka ko lo ati pe e se ga si wakati TV oni agbalo to ro lo agbalo ni iko wakati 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 ti bare de sori mai za ta of one new fast rising challenge of the year I can't wish better se gere na bere kere o se ni padi ye ke gere ya bere kere o se ni padi ye e ma ba wakati ni wakati wakati sheju sheju ambo kude ambo atite e se gbe loruko arama jo mafa global award a oyinle ewo ye yi ati fi eye bakan na wi pe e je olori to la mi la ta ọlọrun a tún bọ máa lọwọ. Praise the Lord. We want to bless God for this opportunity. We want to appreciate all our fans, home and abroad, especially to my wonderful fan, Eju Leo Gold. You have been so wonderful. You have been so supportive. To all our fans out there, Mubati Antibo go easy. But along the whole of fair at Tiano, we were able to emerge as the winner, Best Promising Artist 2021. All your festivalist judge, thank you. All Celestial Worldwide, thank you. To my wonderful crew, thank you. To my husband, thank you. Ambassador Yemi Fatuyi, Adupe Lowori, Lash African Kitchen, all my people, for being supportive, and to my grand patron, Adeyemi Omoba Olusoya. We want to dedicate this award to all our fans. Thanks, supporter. The best promising artist of the year. Thank you, your mother. Thank you, Ayale Gold. Thank you, your mother. Evangelist Alashekwe Ola Tempo. Alashekwe, so we congratulations. Princess Adebisi Okunuga, obinrin takuntakun akọni alakoso sinima, ẹ kú oríire náà. Nífẹ̀ẹ́sí Evangelist Adeyomi Adesola, fọ́mọ agbára ti fọ́mọ àgbọ̀ lọ́wọ́ wájú bí àwọn ní olórí ẹ̀mí takuntakun tó yọrantí. Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
word. Lorúkọ iléeṣẹ́ Yomafa Kìlúkàràkà Award, Evangelist Adékòkè Adéṣọlá, olórí ẹ̀mí takuntakun tó yanrantí ẹ̀kú oríire. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run àgbáyé àti ọlọ́run jẹ́ bí ṣe ṣe. So I dedicate this award to Almighty God. Ọlọ́run tó fún mi ní ọ̀fẹ́ láti lè gbogbo àwọn bẹ́ẹ̀ pẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ ètò iléeṣẹ́ ìrànwọ́ iléeṣẹ́ ìfà máa lọ síwájú. Iléeṣẹ́ náà kò ní rẹ̀ mo dedicate fún ọlọ́run lẹ́ẹ̀kan sí àti gbogbo àwọn kùnú adára fún wa. Thank you very much, sir. Lórúkọ iléeṣẹ́ Yomafa, CB Gold Foundation, the most strongest and prominent NGO of the year 2020-2021, Ekorire. Ekorire now. Upon Niger Club, Oya Emma Boloke, Upon Niger Club, Upon Niger Club, Best Social Media Bloggers, Oniroyi Adejujara, Tukwere Eleju. Ekuse. Ẹ̀túbọ̀ máa tẹ̀síwájú. Congratulations. Ẹ kú oríire náà. Ará Yọ̀bẹ́ ọ. Next, yes, that's all. Àyànpájúmọ̀ obìnrin. Àyànpájúmọ̀ ẹ máa bọ̀ lọ́wọ́ iwájú. Àyànpájúmọ̀ obìnrin. Ní orúkọ iléeṣẹ́ Yomafa Global Award, onílù tó péré kéde jùlọ ní gbogbo àgbáyé, ẹ kú oríire. Ẹ túbọ̀ máa rìn bẹ́ẹ̀ bá ṣe ó máa máa dúró. Yomafa Global Award and Statistics the Net, ìbálòrun ìbá ènìyàn.